Ọdúnládé tó ń ṣe fíìmù, Ọdúnládé kan náà tí gbogbo wa mọ̀ tó ń ṣe fíìmù, Ọdúnládé ti rí fíìmù mi rí. Àwọn Ọdúnládé wá ya fíìmù nínú oṣù, wọ́n sì ti gbogbo nǹkan tó kó wá, wọ́n ti ń sọ fún wọn kán bọ́ṣọ, wọ́n ti ń sọ fún gbogbo wọn kán bọ́ṣọ, kán ṣe gbá kán ṣàwo. Ọ̀gá mi wá pè mí, Àlùwàjúdù wá pè mí, ẹ ló Lizzy, àwọn ti mú wálẹ̀, wọ́n ti ní ká máa bọ́ṣọ, àwọn ọmọ ti fẹ́ máa gba ṣòkòtò nídìí wa o. Gbólẹ̀ wa bàbá, wọ́n ṣàjúwèé ibi tán wà, àwọn Àlùwàjúdù náà ti dá gbogbo wọn jókòó, wọ́n ti ń kó oníṣẹ́ wọn. Gbólẹ̀ wa bàbá, mo edé bẹ̀ báyìí, mò ń gbọ́ Swala, màmá o, màmá òun ni àwọn boys olówó àmì. Ọdúnládé was there, he was there. Àwọn ọ̀gá mi gan mọ̀ pé wèrè làwọn ń kọ́ṣẹ́ tíátà. Ọtí ìjọ́ tó ga mi kan lọ gbá mi létí láàrin èrò l'Abẹ́òkúta, ìgbà tí bí 50 ló dáhùn létí ẹ̀. Ọ̀gá mi ò mọ̀ pé àwọn ọmọ ọtí ló wà ní èrò tó wú mí ìnámà. Ìfẹ́ mo ra ń tajà ẹrí mo ya kó lóṣù báyìí, ẹni orí yóò dilé, mo ra gbẹ́rù mi. Ẹ tí ẹ lè mọ̀ pé mo ṣe politics. Ṣé mo appear sí as educated fellow? Mo ra ń lọ mi. Mo ra ń lọ mi. Ọdúnládé ló ti ń gba aṣọ wọn gba gbogbo ẹ̀. Ó dà pé Tọ́pẹ́ náà wà ńbẹ̀ ńjọ́ yẹn, Tọ́pẹ́ Adébáyọ̀, Tọ́pẹ́ bàbá wa Tọ́pẹ́ Adébáyọ̀, ó dà bẹ́ẹ̀ àwọn kinní, ó dà òòrùn ti jọ ẹni, gbogbo wọn wà ńbẹ̀. Àlùwàjúdù ló pè mí. Wọ́n ti àyájí wọn, wọ́n ti ń sàmọ́, wọ́n ti ń gba nǹkan tí ń ṣe tí mo dé báyìí. Kí ló ń ṣẹlẹ̀ wo nu yín? Ah, màmá o, Àlùwàjúdù ní màmá báwo? Àwọn tó ti ń gbaṣọ wa. Mo gíran o. Wàláì, mo jíbọ́ fún yín ni o. Ẹ jẹ́ ara máa ta wòsíwòsí mi. Mo gíran o. Mo gíran gidi. Mi ò dẹ̀ ń dá sí ìyàn. Yìí tẹ́ ṣe fún mi ní Lagos State yìí. Ẹ má jẹ́ ń rí láìfi yín. Ẹ clear orúkọ mi. Kẹ́ máa lọ yín. Kí máa lọ mi. Ẹ máa lọ ṣe politics yín. Kí máa ta wòsíwòsí mi. Tọ́rọ́ kọ́bọ̀ ní bá ń rí ni. Ó pè mí. Èèyàn kan sọ pé lyrics from Olamide. Ṣé àwọn eléyìí mo gíran Àlùwàjúdù wò pé màmá báwo Lizzy wọ́n náà ń pè màmá ìkan ni eléyìí tó lọ ń pè ya lórúkọ mo gbé báyìí Àlùwàjúdù ní mi pé wọ́n lórúkọ o